Madam Deborah o. Mo ní bó bá dọ̀run o sọ̀run lé, bó bá dọ̀run o sọ̀run re. Ohun tó bá ń jẹ lọ́run ni o máa bá wọn jẹ. Madam Deborah o. Táíwò Àjàní èjìrẹ́ ara sókun agbórí igi réfèrèfè wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú yẹ o. Ó dìgbà. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ mi bí wọ́n mú un ké sí lọ́wọ́. Aya ẹbí níjà láàrin Àjàní o. Ìfẹ́ òtítọ́ náà fi bára wọn lò nígbà tó ń bẹ láyé. Mo ní bẹ́ẹ̀ bá dọ̀run kẹ́ sọ̀run re. Gbogbo ọmọ pátá ní ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Gbogbo ọmọ mọ́ ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn yìí o. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ o. Ọjọ́ ìyá pé fi sùn ló pọ̀. Ìyá ṣe púpọ̀ lọ́rọ̀ wọmọ. Ìyá ọmọ Ṣaléwá o. Ìyá Olúfẹ́mi, ìyá Adéọlá, ìyá Ọlámáyọ̀ wá, ìyá Ọlátúbù. Abiyamọ lọ́lẹ̀ yá o. Orí mọ́ wọn ṣe bí ìyá ò lè dàbí ìyá, wọn ṣe bí bàbá ò lè dàbí bàbá. Abiyamọ ó di gbére o. Ó di gbére, ó dọ̀rìn nàkó. Ó di bẹ́ẹ̀ ní bájọ́ ni, ó di bẹ́yọ̀ bájọ́ ọ̀yàn. Ó tún dojú wàhálà. Abiyamọ bó bá dọ̀run ó sọ̀run re. Ohun tó bá ń jẹ lọ́run ni o máa bá wọn jẹ. Má máa ṣe dòkolo. Abiyamọ gbogbo ọmọ pátá, ọmọ ọmọ, ọ̀rẹ́ ojúlùmọ̀, gbogbo wọn náà ṣe lédè lẹ́yìn rẹ̀. Wọ́n ló ní inú kó àwọn púpọ̀ lọ́pọ̀lọpọ̀ wo ojú di gbére. Madam Deborah o. Atáyé lolú èjìrẹ́ Àjàní mo ló dìgbà o. Dákun mọ́ sùn sáyà olùgbàlà ó yájà súrédélé bàbá tó bí ọlọ́mọ. Atáyé lolú o. Deborah mo ló dìlé, ó dìlé, ó dìlé, ó dìlé o. Babalá bàbá tó bí ọlọ́mọ. Só ní wọn bọ̀ lókè fẹ̀hún ní pé olùsí ìyọnu nílé bàbá tó bí ọlọ́mọ. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ o. Mo ló dìlé babalá bàbá tó bí yín lọ́mọ ńlẹ́. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété níbi wọ́n ti ń gbé jẹ́ka àkọ́tọ́ mú nǹkan yọgan. Atáyé lolú Àkànkẹ́ ìdí ọmọ ọlọ́yẹ. Ọmọ ẹ̀kú ìdèlé Àkànkẹ́. Ọmọ ààrẹ àgọ́ ọ̀yáwẹ̀. Atáyé lolú mẹ́bí wọn lọ́mọ olóyè. Ọyẹ́ má pa mí, ìjì lẹ jẹ́, ìjì ò lele. Ẹlẹ́yọ̀ márùn-ún Táyé lolú ọmọ ọlọ́yẹ. Ńlẹ́ ọmọ ọlọ́yẹ sì ń gini. Ẹ̀yọ́ márùn-ún mọ̀ ẹjọ́ ọ̀rẹ́ ara rẹ ni. Yọ̀yọ́ ń parọ́ nìyí. Ẹkúndùn mọ̀ kòtè. Abímbóyé. Ńlẹ́ ọmọ olóbì àforíso. Olóbì tí ń sowó. Olóbì kan ọ̀wọ̀wọ́ tiriwó. Olóbì kan ọ̀wọ̀wọ̀ tiriwọ̀. Àkànkẹ́ o. Ọmọ màá sọ yẹ́ tán kí n tó sorun náà kó ìkì ilé bàbá tó bí ọlọ́mọ. Atáyé lolú ńlẹ́. Ọmọ ilé mi kawọ́ ọmọ olóbì ń so. Bébí ran bàbá tí ń lọ pé fi má so mọ́. Ọmọ ilé mi ló lówó rẹ̀. Yọ̀yọ̀ yìí ọmọ ẹ̀gbá ń taná kalẹ̀ ẹ̀gbà tí mo mẹ̀gbẹ̀rín. Yan ẹ̀kúrú epo. Mo fẹ́ gbẹ́rìn yan àkàrà iyọ̀. Yọ̀yọ̀ jí owó ìyókù kan. Abímbóyé gbogbo owó ni mo kó fẹ́lẹ̀ mí. Yọ̀yọ̀ jí mo pàṣúnlé fógun àgùnjọ. Fógun ọ̀básẹ̀ má sì mọ̀ sùn mi. Máyà fi ẹkún ọmọ lára Abímbóyè. Atáyé lolú èjìrẹ́. Ọyẹ́ kì í para ìgbẹ́tì o. Ẹni abísọ́yẹ́ lọ́yẹ́ ń pa. Ọyẹ́ náà má pa mí, ìjì méje. Ọyẹ́ náà má pa mí.